òye ń bẹ ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní gbàgede ìmọ̀ TV. Ẹ máa wò ẹ máa gbọ́. Gbogbo ọmọ Yorùbá pátá nílé lóko lẹ́yìn odi mo máa pè wá o, àwa la ní tèmi. Lọ́jọ́ kan kìnìún ó bímọ bíi mẹ́rin, àwọn ọmọ ẹ̀ wá ń tẹ̀lé lẹ́yìn, òun síwájú. Ìkan nínú wọn nǹkan kọ lẹ́sẹ̀ nínú kìnìún yìí, àwọn náà ti jọmọ bí ọ̀sẹ̀ méjì lọ. Nǹkan bá kọ lẹ́sẹ̀, kò mọ bá àti yọ, ìyá náà bójú wẹ̀yìn, ìyá ṣáà ń lọ wájú ni, àwọn ọmọ ń rọ́ tẹ̀lé. Èyí tí nǹkan kọ lẹ́sẹ̀ yìí títí tí ìyá ẹ̀ fi sílẹ̀, ìyá ò mọ̀. Àgbẹ̀ kan wá ń bọ̀, àgbẹ̀ yẹn ń bọ̀, ó rí ọmọ kìnìún yìí, ó gbé e. Nígbà tó gbé délé, ó fi sáàárín àwọn ẹran ẹ̀ tó kù, àwọn ẹran àgbò, ẹran ewúrẹ́ tó ń sìn, ó fi ọmọ kékeré kìnìún yìí ó fi sáàárín wọn. Ọmọ yìí náà bẹ̀rẹ̀ sí ní dàgbà, ó ń dàgbà díẹ̀díẹ̀, ó lògbèsí ayé táwọn ẹran tó kù ń lò. Tán bá ké mẹ́ẹ̀, kìnìún náà kéńkélé, òun náà ké mẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ń dàgbà, ó ní fíṣọ̀ kìnìún lára. Nígbà tó yá, kìnìún dàgbà, èékánná rẹ̀ yọ, kò mọ̀ túmọ̀ èékánná. Eyín ẹ̀ yọ ju tàwọn ẹran tó kù lọ, kò mọ̀ túmọ̀ ẹ̀. Akọ kìnìún tó ní, kì í ṣàbò, kò ń ṣe lioness, lion ni. Ó ti nírun wọ̀, ó ní gbogbo orun, ó jọ kìnìún, àmọ́ ó ké mẹ́ẹ̀. Ó tún wá jowú àwọn àgbò, àwọn ewúrẹ́, òbúkọ, ó jowú wọn pé wọ́n ní ìwo. Tọ́rọ̀ bá ti ṣe bí ọ̀rọ̀ láàrin wọn, àwọn ni a kàn gbọ́ aṣubú, ó náà tó máa ké mẹ́ẹ̀. Torí pé kìnìún ò mọ́ra ẹ̀ ní kìnìún, àárín ewúrẹ́ ló gbé dàgbà, àárín àgbò ló gbé dàgbà, ìwo àgbò ló lọ yìí. Kó tó ṣe kankan, àgbò àti tàbí mẹ́yìn á ti mú fún kó sá. Kìnìún á tún ké mẹ́ẹ̀. Lọ́jọ́ kan, kìnìún kan wà kọjá lọ, ó rí àwọn ewúrẹ́, àgbò àti kìnìún ẹyọ kan yìí tó wà láàrin wọn. Ṣáwọn ewúrẹ́ sì dá kìnìún mọ̀, ṣùgbọ́n ọmọ kìnìún tó dàgbà sáàrin ewúrẹ́ kò dára ẹ̀ mọ̀. Báwọn àgbò gbogbo wọn ti rí kìnìún tó yọ lọ́ọ̀kan, gbogbo wọn eré. Kìnìún yìí tó dàgbà sáàrin ewúrẹ́, òun náà ń bá wọn sáré. Kìnìún akọ yìí tó dàgbàlagbà yìí wá ń sáré lé kìnìún tó ń sá lọ pé kí ló ń ṣe lé? Òun náà tó ń sá ni, kò mọ̀ pé kìnìún ni wá ni, òun náà tó ń sá. Ó wá sáré tẹ̀lé, ó make sure pé òun lè mú, ó wá kì mọ́lẹ̀ pé kí ló ṣe? Kí ló dé tí wọ́n náà sá pẹ̀lú wọn? Ó ní kan náà ni wá. Ènìyàn ní rárá o, kì í ṣe kan náà o. Kìnìún yẹn wá mú lọ sí ibi omi. Ó ní wo ra ẹ kó wò mí. Sórí pé irun tó ní ni mo ní, sórí pé ìkànnà tó ní ni mo ní, eyín tí mo ní ló ní, ṣé o ti rí? Olóhùn rí. Sórí bá yàtọ̀, sórí àwọn tó ń sá lọ yẹn, ìjẹ lásán ló jẹ́ sí wọn. Àwọn ó ní wọ́n níwò. Kìnìún yẹn nítorí pé ò mọ́ra ẹ ni ìwo tán níyẹn ṣe ń jọ ẹ lójú. Ìwọ lọ̀gá gbogbo owó ní wọ́n sáfẹ́ mi ni. Mẹ́ẹ̀ tó ń ké yìí, mẹ́ẹ̀ kọ́ ló máa ké. N tó máa ké ni pé wà bú ramúramù. Kìnìún yìí wá bú. Kìnìún tó dàgbà sáàrin ewúrẹ́, ó fẹ́ máa sá lọ ní wá máa sá lọ. Ó yá ìwọ náà bú ramúramù.
lòun náà bá bú làwọn ẹran yẹn tún sá. Ó ní orí kan sá lọ fún ẹ. Ó lágbà ìwọ ọ̀gá ló jẹ́ sí gbogbo wọn. Tí kan bá halẹ̀ mọ́ ẹ wá mú wa fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ṣóòrí eyín ẹ tó bù yìí kó o lè fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni. Ṣóòrí ìkànnà ẹ̀ yìí o ló máa fi bù lọ́rùn so. Kìnìún yẹn wá dára ẹ̀ mọ́. Pé aṣọ ọ̀gá lòun ti ẹ̀ jẹ́ fún wọn. Tó ṣẹlẹ̀ sí Yorùbá nù o. Dàlùkí àmọ́ Ọlọ́run. Tí ọmọ kìnìún tó dàgbà sáàrin ewúrẹ́ ò bá rí kìnìún mú òun, kó mú òun lọ di odò kó lọ fira ẹ̀ hàn pé àṣàlágbára tiẹ̀ ni mo jẹ́ lórí wọn. Òun náà máa ké mẹ́ẹ̀ táyé ò fi parẹ́. Ta ni ẹni tí ó mú Yorùbá, tí ó mú wa kó láàrin ewúrẹ́, tí ó wàá fi wá hàn pé àṣekìnìún la jẹ́. Ẹ káàárọ̀ ẹ káàsán kúrọ̀lẹ́ ẹ káalẹ́. Ohun tí mo gbé wá sórí ètò lónìí rèé lórí ọ̀rọ̀ tó lọ. Mo fẹ́ káwa Yorùbá tẹ́tí gbẹ̀lẹ̀ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan. Kẹ́jẹ́ àjọ fojú àgbà wo ní tá a gbé wá lónìí tá a fẹ́ jọ yànnàná ẹ̀ tàbí fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ àpérò ni o, ọ̀rọ̀ tó sì gbà ká jókòó ká rorí jọ rorí ni. Nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ sáwa Yorùbá àmọ́ ohun ara wa rárá. Àwa náà ti ń ké mẹ́ẹ̀ bí ewúrẹ́, a ti ń ké mẹ́ẹ̀ bí àgùntàn, a ti ń ké mẹ́ẹ̀ kódà bí àwọn ẹran tó kù, ṣùgbọ́n a ò mọ̀ pé kìnìún ni wá láàrin ẹranko. Ta ni ó sọ fún Yorùbá? Ta ni ó fi jígí hàn wá wípé ká wúra wa, ká wúrú agbára tí ń bẹ lọ́wọ́ wa? Yorùbá à ń tara wa síta, àwa náà ṣe bí ọmọ ewúrẹ́ tí wá yàtọ̀ o. Ní gbogbo ọ̀nà ni Yorùbá fi yàtọ̀. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kọ́ ẹ̀ gbọ́ ká tó máa lọ. Ẹ wo ibi tí wọ́n kọ fọ́lò sí. Bó bá dórí Facebook lẹ́wà ẹ fọ́lò wa. Tó bá sì dórí YouTube ni ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ ẹ bá wa tẹ̀. Ó bá dórí TikTok ńkọ́ ẹ wo Gbàgede Ìmọ̀ BGI TV lórí TikTok kẹ́ fọ́lò wa ńbẹ̀. A wà lórí Gbàgede Ìmọ̀ TV lórí YouTube lórí Facebook, a sì ń jẹ́ BGI TV tàbí Bàbá Gbàgede Ìmọ̀ lórí Facebook lórí YouTube. Ẹ fọ́lò wa láwọn àyè yìí. Ní pápá bí tó ń ṣe ní pápá kí n má waste time wa lónìí. Níbi 1960s àbí 1950s arákùnrin kan ó ṣiṣẹ́ takuntakun gudugudu méje yàyà mẹ́fà nílẹ̀ Yorùbá. Nígbà náà wọ́n ń pè wá ní Western Region. Ta ni mò ń perí? Òun náà ni olóyè Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Bàbá náà ṣe gudugudu méje yàyà mẹ́fà fáwa Yorùbá. Ǹjẹ́ mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀? Torí pé kìnìún tiẹ̀ ó dára ẹ̀ mọ̀ pé kìnìún lò. Láàárín gbogbo regions tó wà, kìnìún ni Western Region jẹ́. Torí pé Western Region níbi tá ní owó dé, kòkó làwa ń gbìn, kòkó ni Yorùbá ń gbìn. Ẹ wá rówó kòkó yìí. Ó ní Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, òun ló fi pa itú méje yàyà mẹ́fà láàrin Nàìjíríà. Awólọ́wọ̀ dán gudugudu méje yàyà mẹ́fà wò. Bóyá ọmọ Nàìjíríà bá má tiẹ̀ tí mọ nǹkan tó ń jẹ́ education lénìí, ọ̀pẹ̀lọpẹ̀ Awólọ́wọ̀. Kí ló fà á? The first university was established by Western Region, which is Awólọ́wọ̀. A ní Western education tó jọrantí. Àìmọye àwọn ọmọ wa lónìí tán dolóṣèlú dèèyàn ńláńlá lónìí tó jẹ́ free education lọ́pọ̀lọpọ̀ wọn ṣe. Torí pé Awólọ́wọ̀ dá free education sílẹ̀ 1950s, bóyá 55 upward.
àwọn èèyàn lọ léèwé ọ̀fẹ́ t'Awólọ́wọ̀ dá sílẹ̀. Bóyá Nàìjíríà ìgbà má ti mọ tí wọ́n ń pè ní tẹlifíṣàn. The same western region yìí òun náà ni Awólọ́wọ̀ wà tó fi lọ dá the first television station sílẹ̀. Wọ́n pè ní WNTV, Western Region Television. Western àjẹ́ Western Nigeria Television, Western Nigerian Television, WNTV. Wọ́n ṣí gbákàgbéyan ọmọ Western Region ọ̀dẹ̀ tó ń wò tẹ́lẹ̀. Wọ́n ń kọ̀nẹ́ẹ̀tì mọ́ wa, àwọn region míì náà ń yàwó ọ̀dẹ̀ tó ń wò alápòtí gbà náà, wọ́n dẹ̀ tó ń kó kámẹ́rà wọlé, kámẹ́rà láfọwọ́yí, adẹ̀ tó ń wò tẹlifíṣàn. Free air tí ń kọ́ free air services, wọ́n kọ́ health centers lọ bíbá, gbogbo àwọn hospitals wá di nǹkan tó oògùn wà ń bẹ̀ torí wípé Awólọ́wọ̀ ó mọra ẹ̀ wípé kìnìún lòun jẹ́ láàrin àwọn ẹran tó kù. Kìnìún ní ilẹ̀ Yorùbá jẹ́. Àmọ́ lọ́fíìsọ̀dẹ̀ pẹ̀lú gbogbo ń ta achieve tó Western Region Wire and Cable, paper mill Ìwòpin, kí náà pè Wema Bank of Nigeria, Western Bank of Nigeria, Western Bank, that is Western Region Bank. A ní cement factory, kí là ní tán tó kọ́ cocoa house torí pé cocoa ó ní àmúṣọrọ̀ wa gbà náà. And kí ló wá fà á? Torí pé gbà tá ní cocoa yẹn tá ń gbé cocoa, àwa ọmọ Yorùbá ni à ń gba owó cocoa, àwa ọmọ Yorùbá là ń ṣiṣẹ́ ń bẹ̀, àwa ọmọ Yorùbá lówó yẹn ń dé sọ́dọ̀ wa direct, àwa ọmọ Yorùbá ni wọ́n là ń lo owó yẹn direct, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń pawó, àwa náà ni wọ́n fowó yẹn develop, region wa náà fowó yẹn develop. Western region wá di pace setter, àwa set pace tí àwọn other regions ṣe wá kọ́gbọ́n lára wa, kódà àtúnyá Nàìjíríà lówó ní Western níbi tá àjàjẹ yóò àtàjẹsẹ́kùdé oúnjẹ ò ṣe problem wa, àtúnyá Nàìjíríà lówó. Ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ ní gbogbo àwọn ilé iṣẹ́ tó àdálẹ̀ yìí tó jẹ́ ti Western region, ọmọ Yorùbá ló ń ṣiṣẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ni kan kàwé tán lẹ̀ Yorùbá o kò ríṣẹ́ ṣe, gbàgbé ẹ̀, ṣọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ti wà lóko torí pé oko ń tà, oko àgbẹ̀ ó ní owó lórí, gbogbo ayé ti dàgbẹ́ oníkòkó. Anybody tó bá ṣe kòkó owó gidi. Mo gbàgbé orúkọ ọkùnrin kan Adébísí tí mi bá ṣe nílùú Ìbàdàn, Adébísí náà ni bí mo ṣe rò. Kí ló fi débi lọ ní owó kòkó ni ẹni táwọn èèyàn jẹ gbèsè, tádébísí dẹ̀ sí gbádẹ́bì lọ san gbogbo gbèsè wọn. Àwọn ọmọ Ìbàdàn sì ń fi Adébísí, wọ́n sì ń fi pòwe dọ̀la. Ó ní ìwé báyìí tó gbé tó ní táwọn èèyàn máa wá yáwó tí ò fún wọn, tí ò béèrè mọ́, owó kòkó ni. Ó sì nílé tó kọ́ sí ìlú Ìbàdàn. Gbàgbéjì àwọn oníkòkó nígbà náà lọ́dọ̀ lówó. Àmọ́ lónìí mo mọ̀ọ́mọ̀ lọ bẹ̀rẹ̀ láyé ìgbà tí Yorùbá dára wọn mọ̀ ní kìnìún láàrin ẹranko ni mo mọ̀ọ́mọ̀ ti lọ bẹ̀rẹ̀. Wá rí lónìí Yorùbá ti gbàgbé wípé kìnìún ni wá. Àwa náà ti ń ké mẹ́ẹ̀ bí àwọn ẹranko tó kù. Kí ló wá fà á? Ààrẹ ni sọ fún wa pé kìnìún ni wá. Láyé ìgbà yẹn Awólọ́wọ̀ mọ̀ pé kìnìún ni wá, ó kù wá kìnìún láàrin ẹranko, ó sì jọba lórí gbogbo ẹran. Yorùbá wá di ẹni táyé ń wárí fún nígbà náà. Àmọ́ lónìí nítorí òṣèlú, nítorí àjẹbánu, nítorí kí láàjẹ àwọn olórí wa, wọ́n ti sọ gbogbo wa dẹranko tí ń ké mẹ́ẹ̀ láàrin àwọn ẹranko tó kù. Whereas kìnìún ni Yorùbá. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà tí wọ́n wà ní president
láti 1976 lọ sókè. Àwọn ni wọ́n gba gbogbo ohun ní Western Region. A ní airport wọ́n sọ di Muritala Muhammed International Airport, wọ́n gbà fún Nàìjíríà whereas Yorùbá ló ní. Pọ́ọ̀tù ta ní seaport wa Àpápá Yorùbá ló ní, ibẹ̀ là ń gbà kó pòpò lọ ní òyìnbó lọ tà. Yorùbá ló ní. Lónìí Àpápá wharf ó di ti gbogbo Nàìjíríà. Ọbásanjọ́ gbà ó gbà fún Nàìjíríà. Nigeria Wire and Cable ni wọ́n sọ́dà, whereas Western Nigeria Wire and Cable ló jẹ́ tẹ́lẹ̀. Western Region ló ní, Western Nigeria ló ní. Ó wà nílùú Ìbàdàn, wọ́n ti jẹun. Wọ́n sì fi bus stop yẹn pè ní Wire and Cable dọ́là. Nigeria ló ní o. Yorùbá ló ní, Western Region ló ní, wọ́n gbà fún Nigeria ni. Cement factory tí Yorùbá dálẹ̀ léwékoro Portland, wọ́n ti gbà o. Yorùbá kọ́ ló ní mọ́ o, Yorùbá sì ló ní tẹ́lẹ̀. Nigeria Embassy ní United Kingdom, Nigeria Embassy ní Saudi Arabia, Nigeria Embassy láwọn countries kọ̀ọ̀kan káàkiri. Western Region ló kọ́ o. Wípé táwọn Yorùbá bá débẹ̀ kí wọ́n lè máa sinmi ńbẹ̀, kí wọ́n lè máa gbádùn ńbẹ̀. Ọbásanjọ́ gbà á, ó gbà fún Nàìjíríà, ó sọ dogún Nàìjíríà. Ohun tí mo wá ṣe fẹ́ sọ̀rọ̀ lé wọn lórí lónìí ni pé ṣé ẹ wá rí gbogbo àwọn ibi tá a dárúkọ pátá yìí, ẹ fẹ́ẹ̀ lè má ní Yorùbá kankan bẹ̀ tó ń ṣiṣẹ́ bẹ̀ tó ń gbowó o. I stand to be corrected. Ẹ fẹ́ẹ̀ lè má rí Yorùbá kan tó ń ṣiṣẹ́ bẹ̀ tó ń gbowó. NTA NWTV ló ń jẹ́ tẹ́lẹ̀, Western Nigeria Television Authority. Yorùbá ló ní. Dí ọ̀la ọ̀sẹ̀ ẹ lọ ṣọ́ 90% àwọn tó ti jẹ́ ọ̀gá. NTA directors ẹ lọ wo àwọn tó ń jọ̀gá. Ẹ bá gbọ́ kinní kan Hero, kinní kan Ìgbò, àwọn ọmọ Northerners ni wọ́n sòjọ́gà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá kó gbogbo láti 1976 tí wọ́n ti gbà lọ́wọ́ wa, tẹ́ bá kó àwọn tó ń jẹ́ director general NTA bọ̀ síta, bóyá la lè rí Yorùbá méjì àbí mẹ́ta tí ó jẹ́ director general nínú ogún bí wa tó dá wa la ní. Bóyá la lè rí Yorùbá mẹ́ta, tẹ́ bá máa rí Yorùbá, ó lè jẹ́ newscaster, ó lè jẹ́ presenter. Ẹ sì ti rí Northerner bíi 200 kẹ́ẹ̀tó rí Yorùbá kan ní NTA. Àfàwọn tó ń kọ́ káàkiri sí state kọ̀ọ̀kan bí NTA Abẹ́òkúta, ṣé yẹn ti ń function rárá mọ́. NTA Ìbàdàn ibi èdè headquarter tẹ́lẹ̀, wọ́n gbé headquarter pa, wọ́n gbé lọ Àbújá, tó sì jẹ́ Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Lẹ́yìn tó ń kọ́ sí state ilẹ̀ Yorùbá, lẹ́rọ ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ń bẹ̀, ẹ lọ Àbújá tó ń fi ṣe headquarter, ẹ lọ wo àwọn olóṣọ̀gà ń bẹ̀. Till tomorrow ẹ kó list gbogbo àwọn tó ń ṣe director general kọjá àtàwọn tó ń ṣe, bóyá lẹ́lẹ́ rí Yorùbá nínú Yorùbá, nínú àwọn ọ̀gá bíi 50 tẹ́ bá ní Yorùbá mẹ́ta bóyá ni ogún Yorùbá. Ẹ lọ sí Nigeria airport, ẹ lọ sí Nigeria airport tó wà lẹ́kọ̀ọ́, Muritala Muhammed airport, ẹ lọ wo àwọn wo ló ń ṣe ọ̀gá wọn bẹ́ẹ̀. Látọ̀dọ̀ Haúsá dọ́dọ̀ Haúsá, látọ̀dọ̀ Fúlàní dọ́dọ̀ Fúlàní, látọ̀dọ̀ Northerners ní ogún Yorùbá o. Ẹ lọ sí wharf tí Yorùbá ní, ẹ lọ àwọn olóńjọ̀gà. Bẹ́ẹ̀ ṣe gbọ́ Nnamdi Chukwudi lẹ́ẹ̀ma gbọ́ Nnamdi Kóníkan Yíbò tàbí Northerners. Bẹ́ẹ̀ bá fi ní Yorùbá tó ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ bí ọmọọṣẹ́ tàbí ẹnjìníà tàbí àwọn tó ń wà ní ship. Ní ogún bí wa, Ọbásanjọ́ ló gbà fún gbogbo àwọn ọmọ tá à ń sọ, Ọbásanjọ́ ló gbà wọn o.
now go to our embassies. Inú mi dùn pé aráàlú òyìnbó ń wò mí. Go to our embassies. Ẹ lọ àwọn ọmọ náà ṣọ̀gá ń bẹ̀. Lẹ́yìn tí Tinubu ṣẹ̀ dé tó yan Yorùbá díẹ̀díẹ̀. Ẹ lọ àwọn ọmọ náà ṣọ̀gá. Lọ jẹ́ mí sọ àwọn tó ń gbé wá sí ambassador, àwọn tó já doc staff níbẹ̀. Ṣé bó wo Yorùbá náà fi kọ́? Kàmú yẹ kó máa lọ ṣe òṣìṣẹ́ bẹ́ẹ̀. Aláwọn northerners wá ní èmi àti fẹ̀fẹ̀ gẹ́gẹ́ ará UK ọ̀rọ̀ yìí fún mi. Níbi tó yẹ kí Yorùbá máa gbádùn bàbá wa ti kọ́ àwọn bàbá wa tó tó lórí wa ń gbà yẹn tí wọ́n mọ ohun tó ń ṣe wọ́n ti fowó wa kọ sílẹ̀. Ẹnìkan kọ wọlé kó jẹun lọ́fẹ̀ẹ́ àwọn bàbá yín ti sanwó bó ṣe yẹ kọ́rọ̀ àwa Yorùbá rí nìyẹn. Nílùú Èkó tó jẹ́ Yorùbá ló ní Lagos State sẹ́ ẹ lọ wo àwọn mọ́númẹ́ǹtì Western Region tó wà bẹ́ẹ̀ ẹ lọ àwọn wo ló ń ṣọ̀gá. Go to Muritala Muhammed Airport orúkọ tó tiẹ̀ ti kọ́ gbé lórí náà. Why not Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Airport? Why not Ọbáfẹ́mi Awólọ́wọ̀ International Airport? Why Muritala Muhammed International Airport? Why? Muritala Muhammed fine ó ṣiṣẹ́ dáadáa ní Nàìjíríà gbogbo Nàìjíríà láìkẹ́ ó ṣe dáadáa bẹ̀ṣẹ́ kò nílùú ni kí ló dé tó lọ fún orúkọ International Airport ìlú ẹ̀ sọ orúkọ ẹ̀ bí mo ṣe gbọ́dọ̀ àkọ́mọ Kano ni Kano ní International Airport. Why tó lọ fún orúkọ Muritala Muhammed sọ kí ló dé tó sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní lórúkọ ẹ̀ ní International Airport ẹ̀ Yorùbá òkè ẹ̀ tí mo fẹ́ sọ tí mo sọ yìí. Some people might see it as fẹ́ dá religion fẹ́ dá ethnic problem sílẹ̀ fẹ́ dá ethnic war sílẹ̀ nǹkan kan ṣe àwa Yorùbá nǹkan kan ṣe wá gan. Ó sì níbi tí mo fẹ́ bá yà ní ètò ìjà o mò ń tó bọ̀ ni o kásá ṣe sùúrù kà fún mi láyé náà kẹ́ ẹ̀ tó bú mi. Now go to our embassies. Ẹ lọ UK embassy ẹ lọ àwọn olóṣọ̀gá ń bẹ̀ àwọn wo ní adult staff ẹ lọ gbogbo àwọn embassies tí Yorùbá ní tó jẹ́ pé àwa lára ẹ lọ Saudi gbogbo àníṣe Western Awólọ́wọ̀ ìṣe Christian gbọ́ tó wò pé àwọn ọmọ Yorùbá náà máa lọ sí hajj tó ń bá débẹ̀ kọ́ níbi dé sí ọkọ̀ Nàìjíríà gbà ń fi ṣe embassy. Ọmọ Yorùbá lọ UK tán bá débẹ̀ wọ́n níbi dé sí Nàìjíríà gbà wọ́n fi ṣe embassy. Northerners ló rúlù gbogbo bẹ̀ẹ̀ sí. Méjì tó dá mi lójú ni mo tó dá sí mi lójú dáadáa tí mo rí kà dáadáa tí mo dẹ̀ tó gbọ́ dáadáa ó ní UK àti Saudi Arabia. Mo mọ̀ pé owó Western Region ló fi kọ́ àwọn embassy síbẹ̀. Ẹ wá wà àwọn owó náà ṣọ̀gá mẹ́. Talk of any embassy in United Kingdom. London ní òfin nìkan ní ẹgbẹ́ ní embassy in United Kingdom owó Western Region náà fi kọ́ bẹ́ẹ̀ náà ní Saudi. Ṣọ́mọ Yorùbá kan wá ṣiṣẹ́ ń bẹ̀ mọ́. Fine, as if that is not enough. Ẹ wo NTA tí mò ń sọ yìí o wọ́n fi owó Western Region gbé wa. Cocoa House wọ́n ti sọ di wèrè. Federal government ló ń gbowó nígbà tí federal government ti gba gbogbo nǹkan yẹn wọ́n kàn dábàrú gbogbo nǹkan yẹn. Where is National Bank? Brother bank to Wema Bank. Where is National Bank? Show function wọ́n ti jẹun n kò ti di ti national. Àti National Bank àti Wema Bank Oòduà investment tẹ́ bá ti gbọ́ Oòduà investment ilẹ̀ Yorùbá ló jẹ́ bẹ́ẹ̀ Western Region ló ní. Tẹ́ bá ti gbọ́ Oòduà investment gbogbo ẹ̀ ni wọ́n ti jẹun ń gbọ̀rọ̀ ti dọ̀rọ̀ national. Nigeria Wire and Cable Western Nigeria Wire and Cable wọ́n yọ West kó mi ọsọ di Nigeria Wire and Cable wọ́n ti jẹun ẹ lọ Ìbàdàn. I stand to be corrected ẹ̀yin ọmọ Ìbàdàn bóyá ó ṣe function mi mọ́ torí mo ti gba ẹ̀kọ́ já 2 weeks ago nǹkan mìíràn ṣe ń bẹ̀ sí ó ti jẹun. So gbogbo nǹkan tó yẹ káwa Yorùbá kó jẹ́ ẹ̀tọ́ wa kò yàtọ̀ sí pé kí ni ohun tó ṣíwájú táwọn ọmọ ẹ̀rọ tẹ̀lé. Whereas
ó yẹ kí kìnìún gbẹ̀yìn káwọn ọmọ máa lọ wájú ni ṣáwọn olórí wa kó wa síwájú mọ́ nílẹ̀ Yorùbá ẹni náà kó wá sí ẹ bá lè kú kẹ́kú ẹ bá lè rùn kẹ́rùn náà òbí tí mo wá fẹ́ já sí ni pé kí wá la lè ṣe tá a lè fi mọ́ra wa wípé eléyìí o àwa kì í ṣe màálù o a kì í ṣe ẹran o kìnìún ni wá. We Yorubas have to get ourselves right by hearing the truth, seeking for the truth, and when we see the truth, we must recognize the truth. Kì í ṣe ká máa tẹ̀lé propaganda kiri. A gbọ́dọ̀ ro tọrọ, ká gbọ́ pa òtọrọ, ká dẹ̀ dó tọrọ mọ́, ká dẹ̀ tẹ̀lé. Mẹ́rẹ̀ẹ̀rin a gbọ́dọ̀ ṣe. Ká wá òtọrọ, ká tẹ̀lé òtọrọ, ká ro tọrọ, ká dó tọrọ mọ́ kó tọrọ ni, ká dẹ̀ tẹ̀lé. Mo ní TikTok program kan tí màá play fún wa. Ọmọ Yíbò, ọmọ South kì í ṣe ọmọ Yíbò, ọmọ South ló sọ ló fi ṣí àwa Yorùbá létí. Èyí táwọn ṣe ń lu táwọn dé achieve táwa Yorùbá kọ́ tá a ṣe. Ìgbàkúgbà táwa gbà ńlẹ̀ Yorùbá táwọn olórí wa tí wọ́n ti jàjẹ́ bánu tán ti tà wá síta tán jẹ́kẹ́tọ̀ ti wá tẹ́tọ́ sí kó tọ́ ti wá mọ́ kó tó wá lọ́wọ́ mọ́. Táwa ló ń bá wa claim ẹ̀tọ́ wa. Èmi kọ́ ni mo sọ, ọmọ South yẹn sọ láti fi ké mi lẹ́yìn ìpè tí mò ń pè látijọ́ ìpè ká lè rí. Ẹ wo ibi tí mo ti bẹ̀rẹ̀, ẹ wo ibi tí mo bá dé bí olórin yẹn, ẹ wo ibi tí mo ti bẹ̀rẹ̀, ẹ wo ibi tí mo bá dé o, gbogbo ògo ló yẹ o bàbá, ògo yẹ ẹni tó yẹ ká gbogbo fún, which is Tinubu. Kí ni Tinubu ń ṣe fáwọn Yorùbá sìn? Tinubu ń gbé jígí. Ó fi mọ àwa Yorùbá pé kìnìún ní ẹ̀ kì í ṣe ewúrẹ́. Ó wá bá wa claim ẹ̀tọ́ wa padà díẹ̀. Ó dá consequence Fúlàní. Ẹ lọ́wọ́ wọn bá ṣe ń ké kiri sìn. Ẹ lọ́wọ́ wọn ń ké wọ́n á ṣe meeting gidi against ìgbà ọgbẹ́ni yóò gbọ́dọ̀ padà sẹ́yìn. He still have a lot in the cooler. Tó sì máa yọ fún jókà tó fẹ́ yọ gan. But wọ́n ti ta hatred there fún wa pé we must hate him. We must not say anything good about him. The only man tó ń fẹ́ rorí bí Awólọ́wọ̀ tó fẹ́ gba ẹ̀tọ́ wa fún wa lọ́wọ́ Fúlàní. First of all, ẹ wo tó ṣe fún wa lẹ̀ Yorùbá. Ìgbòho máa bọ̀ lé. A listening government. Ọba kan dìde lọ bá release Ìgbòho. Ó nìkan ló lè face àwọn Fúlàní. Ṣé bẹ́ẹ̀ ni bàbá? Ẹ̀yà mo gbọ́ ya Ìgbòho máa bọ̀ lé. Ìgbà tó dé, nǹkan bàbá la fẹ́ kó ṣe o. Àwọn èèyàn yìí, Tinubu pé Wọlé Ṣowórẹ́ tiẹ̀ sọ pé 2021 ti gbóhùn sáré kiri. Ó ní Tinubu ló sponsor ẹ̀ ní gbogbo ìgbà ẹ̀. Ó nítorí political ambition Tinubu ló ṣe sponsor Ìgbòho gbà náà. Ìgbòho tó jókòó àti Tinubu gbà yẹn àtàtòjú ni wọ́n. Torí concept tí Ìgbòho gbé dání, Ìgbòho mọ̀ kó máa kó bá political ambition. Ó tiẹ̀ tí kò jẹ́ pé tó wà lẹ́ni bàbá wà lẹ́mìí ẹ̀. We all saw him as ọ̀tálẹ̀ Yorùbá. But when he achieved his aim, he identified with Ìgbòho. Now, kí la wá ṣe nílẹ̀ Yorùbá sí? À ń pàtẹ́wọ́. Ìgbòho ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ìwé ẹkún has come to stay. Courtesy Baba Tinubu. Kékeré la fi rí yẹn. A lot is coming. Ṣé ẹ gbọ́ pé wọ́n plan coup against ẹ̀ láìpẹ́ yìí? Ẹ lọ wo wọn tó constitute coup yẹn. No single Yorùbá. Wọ́n àrí wọn lọ court bí àná àbíjẹta. Wọ́n gbé wọn lọ sí court. Court deny them bail. Tọ́wọ́n bá jẹ̀bi. Tọ́rọ̀ wọn ò bá serious. Court ò ní deny wọn bail. Tí wọ́n bá ní case láti answer, court ò ní deny wọn bail. Ṣé mo máa tún arrest pọ̀? Bẹ́ẹ̀ nígbà tí wọ́n jọ wọn sọ́tún jọ wọn sósì, 6 ni wọ́n find guilty
tv receiver yẹn ti sá lọ ọmọ Ìgbò ọmọ South ó ti gbé ilẹ̀ lọ́dà former governor Bayelsa ní tí ń bá ṣe ó ti sá lọ. Ẹ wọ àwọn tí Tinubu ní lára tí pọ́lísì ẹ̀ ní lára tí jígí tó gbé tó fi ń hàn Yorùbá pé kí ni wọ́n níyìn ẹ má ké mẹ́mọ́ pọ́lísì yẹn ní àwọn olóṣèlú kan lára they just want him out at all cost. ADC ẹ wọ àwọn tó ń kóra wọn sínú ADC ẹ wo set up yẹn because they want him out at all cost. Ilé ìfẹ́ ńlá Yorùbá lójú irọ́ ojú wọn gbọ́dọ̀ láfi kójú wá fọ́ àfi ká máa dìtẹ̀ àfi ká máa bá tara wa jẹ́ títí káwọn máa fi gòkè. Gbogbo agbára tí Fúlàní ti wed fúnra wọn gbogbo constitution gbogbo structure kan ti kó mọ́ra Tinubu tún kọ̀ọ̀kan fún wọn ní bẹ́ẹ̀ni báwo you are nowhere to be found and they are not okay with that. Tinubu tún yẹ́bẹ́yẹ́bẹ́ fún wọn and they are not taken with that. They are not okay. So they now bent on removing him at all cost. Àwa Yorùbá kan dẹ̀ tó encourage wọn ló ṣe yẹ káwa Yorùbá máa bẹ lọ́run. Now bọ́bọ́ South tó sọ̀rọ̀ nínú TikTok yẹn sọ pé àwọn ń tà wọn ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí kẹsàrò wíwá káfí lè mọ̀ pé nǹkan tọmọkùnrin yẹn sọ confam ni. Àsáré dùkúbọ̀ ọkọ ó láwọn ń tà wọn South àwọn o ó láwọn ò dúró dèjọba káwọn tó máa béèrè ẹ̀tọ́ àwọn ó láwọn ò dẹ̀ kí n bájọba dín ó láwọn tó fẹ́ establish sílùú àwọn yẹn gbọ̀ngàn làwọn máa ń bá dín direct ó láwọn yẹn náà dàbí third arms of government. Ó ní federal government tó bá ṣe tiẹ̀ sílùú àwọn tí state government bá ṣe tiẹ̀ sílùú àwọn ó láwọn tó fẹ́ establish sílùú àwọn náà ṣe tiwọn ó ní bí wọ́n ṣe develop yẹn ó ní báwọn ṣe bẹ̀rẹ̀ ẹ̀tọ́ àwọn fáwọn ará àwọn àtàwọn ọmọ àwọn tó ń bọ̀ lẹ́yìn nìyẹn. Ó ní pẹ̀tìlẹ̀ Yorùbá ó ní kọ́ wo Dangote ó lọ kọ́ rìfàínárì ó lọ́mọ Yorùbá mélòó ló ṣiṣẹ́ nínú rìfàínárì yẹn confam gbogbo àwọn iléeṣẹ́ tá a pè ní ti Western region yìí ẹjọ́ Yorùbá mélòó ló ṣiṣẹ́ bẹ̀ Yorùbá mélòó ló jàǹfààní ẹ̀. Àwa Yorùbá akáwọlé rọ́bà dẹ̀ wò apanumọ́ àṣepí pé àjẹ́ kọ̀ọ̀kan náà ayé kí ni wọ́n ní wá wá sọ̀rọ̀ àwọn adẹranko àwa náà wá ń ké mẹ́ẹ̀ tàbí táwọn tó kù ń ké àwọn tá a mérí tó kù tá a lè kọ́ mí ìríran tó dàbí ìran Yorùbá sẹ́ ọlọ́nkẹ́ wa pọ̀ tẹ́bálẹ̀ tó kàwé jù Nàìjíríà Yorùbá ni bẹ́ẹ̀ bá fẹ́ rí pòfẹ́sọ̀ tó pọ̀ jù Nàìjíríà ẹ lóńdó ẹ ló Èkìtì ẹ máa bọ̀ l'Ogun State. Believe you me the first kìíní kan Yorùbá lẹ́ẹ̀tì bá jù best pilot the first pilot the first kìíní kan the first judge the first lawyer ilẹ̀ Yorùbá yìí nígbà wà jẹ́ bẹ́ẹ̀ nǹkan ẹ̀wọ̀pù tí ìran yẹn wà Fúlàní tí ò wà jẹ́ anything àwọn mọ́tánà tó ń jẹ́ nǹkan tí wọ́n ká nǹkan ọmọ mẹ́gòǹgò nílànà look at where they are today. Level of literacy ló wọn 70% ni pẹ̀lú ẹ̀ náà they are the top but ṣẹ́rí top yẹn ìtọ́gùn tó fi dókè Tinubu ti rè lágbára Ọlọ́run and that's why they are crying all around now. Tinubu ti rí ó ti rè ń táwọn tó kù ń bẹ̀rù tẹ́lẹ̀ Tinubu does not fear kò rán wọn ṣẹ́. That is why they are conspiring against him now. Àwọn mẹ́fà ni wọ́n ti remand Dubai sí prison wípé ẹ jẹ̀bi wọ́n wà lọ́dọ̀ DSS lóòótọ́ lẹ plan coup àríyìn àmọ́ ẹ jẹ̀bi lóòótọ́ DSS ẹ máa kó wọn lọ 6 of them ẹ lọ gbogbo orúkọ yẹn Igbo South àti Northern because they just want this man out at all cost. Wọ́n lọ ọ̀nà kúùbù kò ṣiṣẹ́ they are now using political means just to remove him. Adẹ̀rí náà àwọn Yorùbá náà tí wọ́n mọ̀ pé kí ni òun láwọn
tó sì ríra wọn bí àgbò tó ń ké mẹ́ẹ̀ tó ń tẹ̀lé wọn. Tinubu dẹ́ta ìdè tẹ́lẹ̀ tẹ́ bá lẹ́jọ́ iṣẹ́ ológun nọ́ọ̀tì lẹ ti máa lọ ṣe training nọ́ọ̀tì lẹ ti máa ṣe passing out nọ́ọ̀tì ni wọ́n ti máa àṣìpè nọ́ọ̀tì yẹn nìkan ni ibẹ̀ náà ti máa pín yín. Àwọn náà mọ̀ pọ̀ jù ní iṣẹ́ ológun. Tinubu dẹ́sì ó ní kò jọ mọ́. We have training school l'Ogbomoso now. Why did you kill it? I am raising it up. As from today, kọ́ máa ṣe training l'Ogbomoso, kọ́ máa ṣe passing out parade bẹ́ẹ̀. Ó dẹ̀ kejì sí tán ṣe passing out parade l'Ogbomoso. Ó dẹ̀ méjì tán ti bẹ̀rẹ̀ training school bẹ́ẹ̀ sí military, full military. Àwọn nọ́tà náà ń pera wọn pé wá léṣe pé wíìlì lọ́gbẹ́ ni èdè wo ti fẹ́ gbàgbára lọ́wọ́ wa. As if that is not enough. Central Bank ó tún kọwọ́ bọ̀. Ẹ̀yin nìkan kọ́ gbogbo Nàìjíríà ló ní. Ẹ máa gbé díẹ̀ lọ sí kò nú ẹ̀. Bastard. Dangote today ṣe ló yẹ káwọn ọmọ Yorùbá ti fún ní condition. Àmọ́ ọ̀táwọn olórí wa jẹ́ ni tó bá ti fún wọn lówó tí wọ́n kàn gbọ́n lẹ̀ Yorùbá. Ó mọ̀ pé owó ló fẹ́ kọ́ dẹ̀ ṣe pàtí kọ́ yẹ́yìn òkú padà kọ́ ṣe pàtí ó tán. Whereas ó yẹ kó ti jókòó kan ti bá dín pé n tó fẹ́ kọ́ sí bíbá nílẹ̀ Yorùbá ni o 90% àwọn tó máa ṣiṣẹ́ bíbá Yorùbá náà gbọ́dọ̀ jẹ́. Ẹ lọ́wọ́ àwọn tó wà ní Dangote refinery. A fi tírélà káwọn ọmọ ìlú ẹ̀ wá ní kọ́ máa wá ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá tọ́mọ Yorùbá graduate tán tí òrìṣẹ́ ṣe. Àdẹ̀panumọ́ àwọn máa yẹn sọ pé ní Niger Delta àwọn oníláyéláyé kò lè ṣẹlẹ̀. Tẹ́ bá ń gbọ́ láyé kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láyéláyé kò gbọ́dọ̀ happen bí ó ní àwọn Christian. Oníláyé lọ́dọ̀ àwọn oníláyé it will never happen in our own region. Ó láwọn máa bá lè iṣẹ́ yẹn sọ̀rọ̀ ní kó tó establish bẹ́ẹ̀ pé ọmọ Niger Delta you must employ us. Ó ní that's why tí wọ́n fi kà wọ́n sí pàwọn ṣe violence. Look at ó láwọn máa mọ̀ọ́mọ̀ destroy kan kíjọba lè pe àwọn kó lè bá wọn dialogue. Ó ní táwọn bá fẹ́ win attention ìjọba táwọn ní pé ìjọba ò wojú àwọn ó lọ́wọ́ àwọn destroy nǹkan ìjọba mi ò ní kọ́ lọ destroy o mi ní káwọn Yorùbá máa destroy o. There are ways we can seek government attention ní tùbí-nùbí. But system tó láwọn máa ń lò táwọn nìyẹn ó láwọn destroy ìjọba ó níjọba pé àwọn sí round table àwọn àwa sọ táwọn fẹ́ fún ìjọba must tó ṣe. Máa yẹn sọ̀rọ̀ lórí kí ni wọ́n generate nílẹ̀ Yorùbá kí ni wọ́n dá padà fún Yorùbá. Nǹkan tí Tinubu dẹ̀ kọ́kọ́ mójú tó gbára nìyẹn tó fi kọ́kọ́ ṣe northerners pay as you go ni bẹ́ẹ̀ bá ṣe gbé wá ní káwọn ṣe gba location padà. Ìyẹn ni reformation tí Tinubu kọ́kọ́ ṣe tó kọ́kọ́ bí northern nù because ó mọ̀ pé kí ni wọ́n ń gbé wá nílùú àwọn Yorùbá ló fìdí gbogbo Nàìjíríà followed by south east south ló ń fìdí Nàìjíríà nǹkan mélòó ló wá láti north. Wọ́n wá dé wọ́n establish sílùú wa àwọn ọmọ wa tó ṣe wáṣẹ́ kiri ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni. Máa yẹn sọ pé pẹ̀lú gbogbo establishment ńláńlá tó wà nílẹ̀ Yorùbá ó ní Yorùbá are not living that life they are not living that lifestyle. Mọ̀ ya ni pé ó ní àwọn ṣe débi pé some percentage of derivation must be coming to south ó tọ́ dẹ̀ ní tí bàbá bá ṣe normal location kan oil producing state ó tún níye tán tó fún wọn lọ́tọ̀ ó láwọn jókòó round table pẹ̀lú ìjọba tí wá ń kọ́ ṣé bẹ́ẹ̀ náà rí nǹkan kan lọ́dọ̀ wa derivation wo ló fà wá. Airport ó ní tó yẹ kí ìjọba máa fún Yorùbá land lórí airport lórí seaport owó tán rí a torí gbogbo Yorùbá náà fi kọ́ ṣọ́ wá rí bẹ́ẹ̀ àwọn olófẹ́ bá wa sọ. That is why torí àwa Yorùbá gbọ́dọ̀ fi pé máa yẹn wá conclude ọ̀rọ̀ ẹ̀ máa ní kàn play video yẹn and I implore everybody tó ń wò mí pé please listen to that video láti bẹ̀rẹ̀ dópin kẹgbọ́n tí máa yẹn sọ. Ẹnìkan ló share mi ní fídíò yẹn láàárọ̀ yìí máa yẹn wá lẹ́nìkan ṣoṣo tóun lè rí so far kì í ṣe ọmọ Yorùbá ọmọ south ni o ó lẹ́nìkan tóun lè rí so far tó ń ṣe writing tó gbéná ojú everybody wọn tí ò rányàn ó ní Tinubu ó lóun ló ṣe writing sìn
ẹ mọ iye establishment tó wà ní Yorùbá oníkálukú kan bù wá lánìí wọ́n sọ wá di sweet wọ́n ń lá wa kiri we are doing nothing to catch up tẹ̀ Tinubu tí ọ̀tí ní kí ló ṣe sí Nàìjíríà kí ló kàn wá pẹ̀lú Nàìjíríà region tiwa ń kọ́ṣẹ́ dandan ní kí region tiwa má gbà mìíràn dandan kọ́ ni kí region tiwa kó ṣàṣoṣo rire ni káwọn ọmọ wa kàwé tán kán rí ìwé kán ríṣẹ́ ṣe tí ò ní ìdí kan máa sá lọ àbúrọ̀dù kan tó ríṣẹ́ ṣe ẹ mọyì ọmọ Yorùbá tó ti gbé já wọ́n máa ń lo ọ̀rọ̀ kan wá ní ó ti jápa why must we jápa gbogbo iléeṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá pátá àwọn iléeṣẹ́ ńláńlá tó ní kálukú wá establish àti Yíbò àti Fúlàní àti Northern tó wà mẹ́ wọ́n ṣe sẹ́sọ̀ wọn náà we Yorùbá deserve 70% of them constantly established but who wants to fight for us ọmọ wa graduate wọn jápa ní lọ́ọ̀lọ́ lílù àìmọye doctors torí wọ́n pé gan tó wà lábúrọ̀dù tó ń wúlò ọmọ Yorùbá tó wá sanwó ńlá wọ́n tó wá lọ gba sáfíìsì doctor yẹn nílùú tó ń lọ ní tó yẹ kán rí lọ́fẹ̀ẹ́ bí the best doctor in the world àwọn tó ṣe ọmọ Nàìjíríà the best lawyer ọmọ Nàìjíríà ni best kìíní kan ọmọ Nàìjíríà ni but where is the room for them to operate? agbọ́dọ̀ tí mò ń sọ fáwọn Yorùbá nìyẹn if we lose Tinubu we are going to lose a lot. ó tiẹ̀ máa ṣe dá ọ máa ṣe ẹ jẹ́ ká sì wo ọdún mẹ́rin ẹ̀yẹn náà ẹ gbogbo tó pẹ̀lú ṣé ẹ bá gbogbo ó ti lé ẹdun do you know why? He doesn't want lawlessness. I found you one thing I sent you out. Olóma build ẹdun ọdún wà nínú àwọn ó wà nínú àwọn tí Tinubu build ìdàgbà o tó ti ń bọ́ ẹdun bọ̀ sí ilẹ̀ títà sí kò wojú ṣe mo ní right up wọn lẹ́nìí tẹ́nì kọ́kọ́ sí pé if Tinubu can sack Wale Edun there is nobody that is safe among all of us we must brace up. That is it. tó bá rí pé internal affairs minister ló find wọn tí a lè dànù doesn't care. That is the kind of man we're looking for. wọ́n rọ gbogbo Yorùbá we must follow this man, we must help him. I'm not compulsory it, it's not compulsory, we must not kò ń ṣe we must, but let us, I'm imploring us that let us give this man that chance. mo tún fọlọ́run búra rán tí mo fẹ́ pa yìí mi ò rí Tinubu physically rí báyìí sójú mi ò gbóhùn ẹ̀rí sójú nobody send anybody to me mi gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ but looking at the tide of things in this country so far I can see that this man has the interest of we Yorubas at heart. We must encourage him. That's why I've been using my channel so far to promote him, because I saw something in him since 2023 to November kò tí yẹn so far ó yẹ kí n ti padà lẹ́yìn ẹ̀ tipẹ́tipẹ́. Mo ti suffer gan, mo ti lose viewers gan, mo ti lose subscribers gan, but I don't care, because until we Yorùbá think back tá a bá tó ríra wa ní kìnìún pé a kì í ṣe ewúrẹ́. That's why I've been saying this. Ewúrẹ́ kọ́ ni wá, kìnìún ni wá. A yàtọ̀ sí gbogbo àwọn Nigerians tó kù. We were killed yesterday. Nigerians were borrowing money from we the Westerners lánàá. Why are we now suffering today? Because we don't know ourselves. We don't see ourselves as king. We don't see ourselves as lion. We are still seeing ourselves as if we are lamb. Àánú ké mẹ́ẹ̀. Ta ló fẹ́ gbé mìíràn hàn wá? Wípé look at yourself. You are a lion. Yorùbás are lions. We are not lamb. We have no business in running all over the whole world láti wá greener pastures kiri. A wà nínú ẹni ọlá ni wá, ẹni ọlá. Ọmọ ọlọ́lá ni wá. Ẹni tó yẹ kó jàjẹ tó àjẹṣẹ́kù ni wá. Nígbà tí Western region ní owó débì kan lánàá, wọ́n declare free education pé à ní ìdówó ọmọ school mọ́. Kí ló Tinubu ń try láti ṣe é sìn? Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn higher institutions.
ó ṣe loan kan èmi ka loan yẹn pé recovery loan irrecoverable loan ó ṣe loan yẹn pé ẹ̀rọ ọmọ institution máa wáyà tẹ́ bá ti wáyà institution bàràbà òbí yóò ní ìdíkó lówó lọ́wọ́ iye school fees yẹn yá ń bẹ̀ ẹ lọ san tẹ́ máa fi graduate ẹ máa yá tẹ́ bá wá wọṣẹ́ the first year yín a máa yọ nínú salary ibo bí mélòó náà ti ń ṣiṣẹ́ ẹni mélòó ló fi ìwé tó fi ń ṣe tó kà yẹn jẹun recovery education is an irrecoverable loan ó fi ṣe ìdẹ̀kùn fáwọn òbí tọ́mọ wọn gbá lórí gan ṣùgbọ́n tí ò lè kàwé. I was once a victim small scale 3-unit course mo ń kọ́ lọ́wọ́ báyìí bẹ́ẹ̀ torí pé mo jẹ́ owó first semester a dẹ̀ ti wà ní second semester tí ń ṣe exam mi ìsọ́tán mo san 90% tó kù 10% ní second semester mo san 90% mi ì tí san 10% tó kù wọ́n gba small scale lọ́wọ́ mi mo fẹ́ lè máa lè ṣẹ́yẹ bá padà and it was one of my best subjects tí mo mọ̀ pé inú eléyìí máa ní a bẹ́ẹ̀ tó dẹ̀ máa boost CGP mi wọ́n gbàgbé yẹn lọ́wọ́ mi pẹ̀lú ògo Ọlọ́run padà wá tó ṣe ni láì ṣe pé mi mọ̀ mo dá tutori alẹ́ àwọn tó bá jẹ́ cosmate mi á máa gbọ́ mi mo dá tutori alẹ́ tí mo káwọn mate mi tí mo dẹ̀ ń gba owó tí mo fi ń take ara mi Bàkúdú meet up the school fees mo san 90% tó kù 10% ìjọ small scale ni wọ́n wọ class wa wọ́n dẹ̀ gbaṣẹ́ mú kéènì tí n bá rí opportunity government loan tó ń yá student gbà yẹn ṣé mi ní san school fees mi Tinubu did it now he has done it àwọn èèyàn yá lóòrùn bẹ́ẹ̀ wọ́n dẹ̀ interview àwọn student wọ́n dẹ̀ sọ pé àwọn yá lóòótọ́ yá wọn wọ́n tún fún wọn stipend irú tó fáwọn bàbá wa ní university gbà yẹn during Tinubu's era. So to me Yorùbá need láti wake up from our slumber. I need láti dára wa mọ̀ pé we are never lamb, we are never goats, we are lion. King la jẹ́ among the old animals. If all animals are equal, but some are more equal than others, we are the best among others. Màá fẹ́ ká gbọ́ nǹkan tí màá yẹn sọ about 10 minutes or 11 minutes ni. Tẹ́ ẹ bá gbọ́ tómi ò bá yọ lójú yín sà ẹ dájú. Mo ń gbọ́ láàárọ̀ mímí ìmọ̀gbà tómi ń wẹ̀ mí pé ọkùnrin ló ń fún wa tán báyìí. South kì í ṣọmọ Yorùbá. In fact ó parí contribution wọ́n pàtẹ́wọ́ fún báyìí nínú group yẹn ni pé no you have spoken. Bá mi gbé voice note yẹn sí. Voice note gan kọ́ program ni. Lagos cannot be health and resources to Yoruba people. Lagos cannot be the fourth largest economy in Africa, and a Yoruba man is not seen like how we see the Arabs. It is because these huge humongous resources is not actually being championed for the betterment of the Yoruba people. It is used for the welfare of Nigeria and the rest of all the other tribes in Nigeria. Come to Lagos. There are no privileges you give to the Yorubas. I live in Lagos. There is nothing I enjoy that the Yoruba have some level of privileges. Now, let me shock you. In my zone, we don't hide it. We tell the oil companies that all your employment has to be from the Niger Delta. If you have to give them, this is the quota you must give. If you don't want, don't operate. We told Dangote. And Dangote said, can't operate that way. Then get out from our land. That's what we said to Dangote. That is why a lot of companies that come, we just tell them, every month, this is what you pay to this community. Every month, this is what you pay. There are communities in the Niger Deltas that have 24 hours light. It's not provided by Nigerian government. It is provided by these oil companies. We don't need to go and discuss with federal government. No. We don't have time to be discussing with federal government. We discuss with you that have come to use our resources. Here is our conditions. If you are not willing to play according to our conditions, we are not even interested in you going to court. No, even with your court, with your federal might and everything, that company will not run. If we say this is what we want. A lot of our children in the Niger Deltas will go to Igbenedion universities today. You see a lot of them on scholarship.
They pay millions in school fees, but they don't know where that money is coming from. It is because leadership have told this oil company we must leave without working. That is why sometimes you look at the Niger Delta, we seem lazy. But again, how we live our life, it is how we've chosen to do it. And that is what I am not saying in the Yoruba land. That if Cliff can come into Yoruba and have so much ease, without any constraint, I'm not scared, I'm not being interfered, I'm not being subjected to some form of strain, so that I look back to my land and say, oh, sweet home. That's the reason the Igbos do not say there is no place like home. When you are in the UK, can't you feel the pressure that is coming from the UK? You begin to remember Nigeria and say, oh, Nigeria, if not a bad government, we should be enjoying Nigeria. You begin to look at certain things and say, oh, if not that I'm in a strange land, things like this is not done in Nigeria. That is the truth. The Yoruba man, I want to see the Yoruba man and begin to envy him. That I these are people that have really excelled in this country, because truly your land have excelled. Yesterday, I have a conversation with somebody that came here and said, is it on our base platform or Dangerous? But one of these platforms, one of our platforms, the Igbo guy came, he said he lives in Canada. No, he said he lives in New York. He said the Igbos contribute the most after the Niger Delta to Nigeria. And what do they get from that? A lot of people wanted to argue with him. I said, no, calm down. Can we look at the facts? He said, yes. He said he has his laptop with him. I said, okay, no wahala. Can you type on Google, list of states by VAT contribution to Nigeria? He Googled it because he didn't know he was walking into a trap. By the time he Googled it, he saw Lagos. He said, oh, remove Lagos, remove Lagos. We know that Lagos is former federal capital. That is why it's on number one. I said, okay, fine, remove Lagos. He removed Lagos. And I said, can you start looking at the list? By the time he looked at the first 10, there is no eastern state in the first 10. He was shocked. The first appearance on that list that came from the eastern state was in number 13, which was Anambra State, number 13. He looked at it again. He said, hold on, let me re-Google it. He re-Googled, got another. The same list. He saw it on number 13. He thought I have stopped. I said, no, go through the list. He went through the list. And Ebonyi State was number 35 on that list, second to last. And he was dazzled. And I said, calm down, still hold on to that list. You said we should remove Lagos. I said, fine. Now take Oyo State. What was the total that you saw on Oyo State? He said he saw about 74 billion naira. I said, fine, hold that 74 billion. Keep it on one side. Go to Anambra State. What do you see in Anambra? He said 10 billion. I said, oh, do that calculation. What do you see in Enugu? He saw 7 billion. I said, that's 17 billion. What do you see in Imo State? He said 4 point something billion. By the time he added up all the contributions coming from the Southeast, he arrived at 27 billion naira. And when he compared it with what came from Oyo State, it was almost 3 times the size of the revenue that comes from Oyo State. So Oyo State almost produced 3 times the revenue of the whole of the Southeast. But here is my grouse. Are the people, are the Yorubas living in Oyo State, are they being fed this huge humongous resources that is coming? No, the answer is no. The reason is the Oyo State government is so sane that it want to now make that the whole of those infrastructure that money can produce for the rest of Nigeria. It want to build facilities that the whole of the rest of Nigeria can enjoy. And that is the crisis problem the Yorubas are facing today. If you look at your progenitors and you look at the leaders of your leaders past, you will notice that they had a Yoruba First initiative. When the rest of the nation were pursuing just money like the Igbos, Awolowo was pursuing education. And it was a Yoruba First initiative. Today, it has pitched Yoruba and it has put Yoruba at the forefront of Nigerian development. So why are the young generations and the leaders of today not having a Yoruba consciousness where all Yorubas should be privileged Nigerians? It's not too difficult to ask.
How many Yorubas work in Dangote? Ask yourself, look at the data that were coming from Dangote refineries. You notice that even Yorubas may not be up to 10% of that workforce because you guys are too educated. Education should not deny you your birthright. There is a reason why you were born in this land, and it comes with a lot of privileges. Yes, you may look at the Niger Delta and say they are very violent. We have to, because Nigeria as it is, the only way you can get what you want is for you to dictate to the state what you want. When we needed our resources to be a bit controlled by us, we started bombing these pipelines. Yes, we discovered what is the best approach to get government to the round table. We started forming organizations from all of that, and the government came to the round table. What did we get? We got a 13% derivative. 30% of all of the revenue in Nigeria now comes to our zone. We had a 1% community contribution from the federal government that comes to our zone. And we have the NDDC that was also established to ensure that while our state government is building infrastructure, federal government is building infrastructure, there is a third organization that is also building infrastructure for us. You may say this money has been stolen and all of that, but again, this money is coming to the Niger Deltas. So what are the Yorubas doing with all of this fantastic revenue that is coming to Yoruba land? Why will Cliff come to Yoruba land and my children enjoy exactly the same privileges that I'm enjoying, that Yorubas are also enjoying? What then is the advantage of having an advanced culture that everybody is running to? If everybody is running to you to enjoy all of these, the question is, why are the Yorubas not enjoying? That is the reason you come to Lekki today. You see a lot of Igbos because the policies have not really helped to raise to a larger extent the middle class in Yoruba land. The Yorubas are educated. If you really needed to employ, I think the best people to actually employ in this country is Yorubas. That is why when Yorubas are in government, we have better administration of this country. And I'm going to round up with this. The Yorubas need to not only rant on Facebook, Twitter and all that, or constantly talk about Igbo and all that. No, they need to write an agenda, because a person like Sanwo-Olu is not wise enough to understand what we're saying. The only man that a bit understand what needs to be done is Tinubu. He don't give a fuck. He don't give a damn. They not compare the kind of money Tinubu have invested in Lagos, and they said it's almost 1/3 of the national budget. But Tinubu do not care. He wanted the Lagos Calabar Coastal. It started from Lagos. He wanted anything. He moved central bank to Lagos. He doesn't give it. He doesn't care. He's doing all he's doing today. You think when Tinubu deregulated electricity and made it possible for states to generate their own power, you thought he was doing it just because of Nigeria? Because he knew that the people that have the capacity to actually produce 24 hours electricity in this country are the Yorubas first. Others will copy. Or do you think when he talks about state policing, he's just talking about the North? The North will still use Boko Haram to police themselves. The North will still use bandits to police themselves. He is aware of it. But again, he's doing this because he wanted to protect this Yoruba ethnic group. He knows that by the time you form state police, if it's no longer there, there will be enough harms within, there will be enough manpower and enough harm to protect the territorial integrity of the Yoruba people. Let me stop here. Thank you very much. Mr. Clifford, sir. Fi mọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòjì èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìmọ̀ tó kéde Yorùbá kó má dohun ìgbàgbé kó má dohun àfìsẹ́yìn tegun fi sọ. Ọ̀mọ̀wé Gbénga Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán. Kúnlẹ́kàkì ògùn fọ̀fọ̀. Láti ìbẹ̀rẹ̀ dógún ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó. Pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o. Àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní ẹgbẹ̀rún
ẹgbẹ̀rún 13 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. dictionary yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìkàwé jákèjádò àgbáńláyé. fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. ẹ̀yin tẹ́ wà ní United Kingdom. ẹ̀yẹ́ kò sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Houghton Lane Bradford BD5 OHT tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +447441222557. ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà ìrọ̀rùn ló bá dé o. ní ìpínlẹ̀ Ògùn ẹ máa kàn sí bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 08130602361. yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ number 109 phase 3 motor dealers compound beside Dolphin station new garage Akala expressway nílùú Ìbàdàn. ní ìpínlẹ̀ Èkó ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan number 13 Ìṣẹ́fù road Yago bus stop Ayọ̀bọ̀ ní ìpínlẹ̀ Èkó. kò ṣe é mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o. Dictionary náà rí o fáwọn tá a bá ṣe nífẹ̀ẹ́ sí ó sì kù díẹ̀ lọ́dọ̀ tèmi. Then ẹ̀yin tí ẹ bá wà lẹ́kọ̀ọ́ Ìbàdàn àbí bíkìlì ẹ fi àwọn numbers tí a pè yẹn Ọlọ́run á ṣe dáadáa fún wa. ṣẹ́gun tọmọ yẹn tẹ́lẹ̀ tọkùnrin yẹn sọ ọmọ Niger Delta ló sọ̀rọ̀ yẹn kì í ṣe Yorùbá o. táwọn Niger Deltans tí wọ́n bá mọ pàtàkì Tinubu tọmọ tó ń pa tọmọṣẹ́ tó ń ṣe àwa tá a ní Tinubu ń kọ́ ẹ jẹ́ ká lórí ọmọ Yorùbá. èmi relé o mo sọ tèmi bí mo ṣe fẹ́ sọ. ẹ jẹ́ ká prefer àwọn leaders wa. They should see us as kings not as subjects. gbogbo àwọn nǹkan wa ta ló fẹ́ bá Dangote sọ̀rọ̀ bàbá rẹ̀ ní bá tiẹ̀ lọ bá àwọn ìjọba wa máa dé àwọn ọlọ́pàá pé kán lọ gbé wọn wá ni wọ́n fẹ́ da nǹkan rú ẹ fẹ́ bà nǹkan jẹ́ wọ́n fẹ́ gbé nǹkan dáadáa wálẹ̀ Yorùbá ẹ̀fẹ̀ kan. Look at what that man said. Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ Dangote refinery l'Abẹ́òkúta lógùn state tí wá bí ó ní cement factory ẹ lọ wo ọmọ Yorùbá mélòó ló wà ńbẹ̀ àwọn olóńṣọ̀gá kó wọn wá láti nọ́ọ̀tì ni lẹ́yìn kí Yorùbá wá trailer tàbí kán jẹ́ factory boy in fact mo gbọ́ pé ọba Ìbèṣe ló fún ní condition gbà yẹn ló gbọ́dọ̀ gba ọmọ wa síṣẹ́ iṣẹ́ wo wọ́n jẹ́ rand bá mi mú nǹkan wá àwọn tó máa casual worker àbáwọn tó máa fún lówó sílẹ̀ kan lóṣooṣù bẹ̀tí ibi tí ìjẹ́wà gangan a kó wọn wá láti ta. Yorùbá dẹ̀ wò àìmọye iléeṣẹ́ bẹ́ẹ̀ tẹ́ bá kúrò ní Abẹ́òkúta tẹ́ gba express tẹ́ fẹ́ máa lọ sí Ṣàgámù Ìbàdàn expressway láti Abẹ́òkúta wa lẹ́tí máa tán iléeṣẹ́ ńláńláńláńlá lọ bẹ́ẹ̀ tẹ́ máa fi dé Ṣàgámù. Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ẹni mélòó ló gbà sí bẹ́ẹ̀ ṣe rí breweries lẹ́ṣin máa rí construction companies lẹ́ṣin máa rí àwọn beverages companies in fact Nestle gan tó wà ń bẹ oríṣiríṣi wọn pọ̀ bẹ́ẹ̀ bọ́ ẹ lọ pípa Ọ̀tà ńkọ́ Àgbàrá ńkọ́ Yorùbá dẹ̀ graduate tán wọ́n tún máa wáṣẹ́ kiri àìmọye ọmọ Yorùbá tó ń gọ̀kadà àìmọye tó ń gun márúwá ní táwọn Niger Deltans yẹn sọ pé àwọn take care àkọ́kọ́ nìyẹn tó take care nìyẹn ìtí oníṣẹ́ ní wọ́n níye tó gbà lóṣooṣù látọwọ́ àwọn oil companies tí wọ́n wá establish sí lọ nǹkan tán níná jẹ́ ṣe bá wú lọ́wọ́ ọjọ́ sí ní tá a ní ló fi sọ wá dolówó kí la ní a ní fertile land ó dẹ̀ gbin kòkó síbi ó dẹ̀ wù ó dẹ̀ make sure kó o ṣe programs tó rọ àwọn tó ń gbin kòkó yẹn lọ́rùn tó fi ń dolówó tíjọba náà dẹ̀ fi ń rí èrè tiwọn tó fi ń build ìlú ó lọ ṣe kòkó commission ó ṣe kíní commission yẹn ó kọ́ àwọn tó wọ́n mọ̀ ń pa ẹ̀ sí àwọn ẹ̀nà máa visit àwọn farms kiri wọ́n fẹ́ fún wọn ní chemical wọ́n fẹ́ fún wọn ní tractors wọ́n fẹ́ fún wọn ní nǹkankan lọ́fẹ̀ẹ́ àwọn yẹn á ṣe tán kòkó yẹn á wù ó tó ṣètò bí wọ́n ṣe máa tà fún ìjọba ló máa rà lọ́wọ́ wọn débi pé kòkó wọn ò ní bàjẹ́ wọn ò ní dààmú rárá tíyín ní kẹ́ scale rẹ̀ nígbà yẹn tẹ́ bá dọ́gba búlé ẹ̀rí lé scale tán ti scale kòkó tí wọ́n ní pé kán ṣe tán kó ti dòdìdí báyìí kan gbé lọ scale iye tó jẹ́ àwọn tó máa rà tó jẹ́ representative ìjọba ti wà ńbẹ̀ tí wọ́n máa rà wọ́n rà báyìí oníkòkò ń dolówó ni tó bá tà ní ibi tíjọba lọ tà sí ní 10 naira ìjọba rà lọ́wọ́ àwọn oníkòkò ní 4 naira ìjọba jèrè 6 naira
owó yẹn ìjọba òtún kó sápò, Awólọ́wọ̀ kó sápò, òun ló fi build ìlú, ló fi build western region. Nígbà tó owó yẹn tó pọ̀ tó pọ̀ cocoa house, nígbà tó owó yẹn tó pọ̀ hospitals kiri, gbogbo hospitals tí ta ti ní ó equip wọn, ìwòsàn ọ̀fẹ́ ní kẹ́ máa bọ̀ kẹ́ máa wá gbà, ẹ má sanwó. Àwọn aláboyún wá gbé tí ńláńlá, gbé gbogbo nǹkan ńláńlá fún wọn lọ́fẹ̀ẹ́. So mortality rate ó dínkù pátápátá, ó dínkù. Aláboyún àríkú aláboyún púpọ̀ mọ́, because láti antenatal dé postnatal nothing take care wọn. Wọ́n fún wọn láwọn aṣọ ọmọ tó wẹ̀ oríṣiríṣi, ìyá tèmi sì nínú bọ́ọ̀sì dọ́là láwọn tó wẹ̀ tó tíìkì bàjẹ́. Àwọn aṣọ ọmọ ń kọ́, aṣọ tẹ́lẹ̀ fàkófàyà. Aláboyún ló máa rẹrù ọmọ lọ hospital lẹ́nu. Àwọn díẹ̀ rú ọmọ kúrò hospital lánàá ní láyé Awólọ́wọ̀. Àwa ìṣí ìgbọ̀njú bá tíntìntìn inú ẹ̀, ó ti tán gbà yẹn o, bẹ́ẹ̀ tàwa sì bá, because kò wọ́n ìjẹ́ tán gbà náà. General hospitals wà káàkiri, ọ̀dọ̀ hospitals lẹ́ẹ̀kiri ní western region. Bẹ́ẹ̀ bá Awólọ́wọ̀ kówó jẹ, èyí tó ná fáráàlú ó pọ̀ ju tó kó jẹ lọ. Ibi àti ìṣe láti ń jẹ. Èyí tó ná fáráàlú 99% ló ná. Bó bá ti wà mú 1% inú ẹ̀, Ọlọ́run ò bínú sí. Jésù náà sọ pé táláyà sínú owó yìí, wọ́n ní sísà ni, ó ní ẹ̀fín tó ń jẹ́ ti sísà fún sísà. Ọlọ́run á yọ́nú sí wa, ẹ̀yin tẹ́ jó lórí wa tẹ́ ń wò wá. Àwa Yorùbá kìnìún ni wá o, a kì í ṣe àgbò. Ẹ má jẹ́ ká ké mẹ́ẹ̀mọ́, ẹ jẹ́ ká wà náà ké wòó bẹ́tì kìnìún, ká lè dé ìrírí ayọ̀. Bàbá Bọ́lá Ahmed Tinubu, èmi máa fàdúrà ràn yín lọ́wọ́ gbogbo gbà ní wípé ìtẹ́ ìrawọ́lé ẹ ṣàṣeyọrí ilẹ̀ Yorùbá. Ṣé wá rí tó wá máa crown gbogbo ẹ̀ pátápátá. Ó ní kẹ́ dá wa padà sígbà tí Yorùbá ní autonomy nígbà bá fẹ́ parí ìjọba yín. Kẹ́ dá wa padà sí ìgbà tí Yorùbá ní autonomy. Ní tí mo sọ ti yé wa kí má gbogbo ẹnu sọ̀rọ̀. Ìyẹn ni kẹ́ fún Yorùbá ní authority yẹn ká padà sí àárọ̀. Kó jẹ́ owó tá a bá ń pa lù wa ká máa dáná lù wa. Kó jẹ́ àlọ́ máa dá pàṣẹ lù wa. Ó góòdì náà máa fi kọ orúkọ yín lẹ̀ Yorùbá láyọ̀. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo máa bójú ọ̀run òkùnkùn ló ṣubúlẹ̀. Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá o ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o ọmọ Oòduà o? Àwa máa ṣe hùn ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre pẹ́lẹ́bí. Wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí ilé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́. Tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yorùbá ronú o. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.